Deuteronomy orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàdínlógójì. Nígbà náà ni àwa padà, àwa sì mú ọ̀nà wa pọ̀n lọ sí aginjù lé ọ̀nà Òkun Pupa. Bí Olúwa ti sọ fún mi, àwa sì yí òkè Seiri ká ní ọjọ́ púpọ̀. Olúwa sì sọ fún mi pé, ẹ̀yin tí yí òkè yìí ká pẹ́ tó, ẹ padà sí ìhà àríwá. Kí ìwọ kí ó sì fi àṣẹ fún àwọn ènìyàn pé, ẹ̀yin ò la ẹkùn àwọn arákùnrin yín kọjá, àwọn ọmọ Esau tí ń gbé Seiri. Ẹ̀rù yín yóò bà wọ́n, nítorí náà ẹ ṣọ́ra yín gidigidi. Ẹ má ṣe bá wọn jà, nítorí pé èmi kì yóò fún yín nínú ilẹ̀ wọn, àní tó bí ẹsẹ̀ kan, nítorí tí mo ti fi òkè Seiri fún Esau ní ìní. Owó ni kí ẹ̀yin fi ra oúnjẹ lọ́wọ́ wọn tí ẹ̀yin ò jẹ, owó ni kí ẹ̀yin sì fi ra omi lọ́wọ́ wọn pẹ̀lú tí ẹ̀yin ò mu. Nítorí tí Olúwa Ọlọ́run rẹ ti bùkún ọ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ gbogbo. Ó ti mọ ìrìn rẹ lé aginjù ńlá yìí. Ní 40 ọdún yìí, Olúwa Ọlọ́run rẹ ti ń bẹ pẹ̀lú rẹ, ọ̀dá ohun kan kò dá ọ. Nígbà tí àwa sì kọjá lẹ́bàá àwọn arákùnrin wa, àwọn ọmọ Esau tí ń gbé Seiri ní ọ̀nà pẹ̀tẹ́lẹ̀ láti Elati wá àti láti Esioni Geberi wá, àwa padà, àwa sì kọjá lé ọ̀nà aginjù Moabu. Olúwa sì wí fún mi pé, ẹ má ṣe bí àwọn ará Moabu nínú, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ogun jà wọ́n, nítorí pé èmi kì yóò fi nínú ilẹ̀ rẹ̀ fún ọ ní ìní, nítorí tí mo ti fi àrí fún àwọn ọmọ Lótù ní ìní. Àwọn Émímù tí ń gbé inú rẹ̀ ní ìgbà àtijọ́ rí, àwọn ènìyàn ńlá, wọ́n sì pọ̀, wọ́n sì síngbọnlẹ̀ bí àwọn ọmọ Anaki, tí à ń kà kún àwọn òmíràn bí àwọn ọmọ Anaki, ṣùgbọ́n àwọn ará Moabu á máa pè wọ́n ní Émímù. Àwọn ọmọ Hórì pẹ̀lú tí ń gbé Seiri rí i, ṣùgbọ́n àwọn ọmọ Esau tẹ̀lé wọn, wọ́n sì run wọ́n kúrò níwájú wọn, wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn gẹ́gẹ́ bí Israẹli ti ṣe sí ilẹ̀ ìní rẹ̀ tí Olúwa fi fún wọn. Mo ní, dìde nísinsìnyí kí ẹ sì gòkè odò Seredi. Àwa ti gòkè odò Seredi lọ. Ìgbà tí àwa fi Kádésì Bánémù wá títí àwa fi gòkè odò Seredi lọ, ó jẹ́ 30 ọdún ó lé 8, títí gbogbo ìran àwọn ológun fi run kúrò nínú ibùdó bí Olúwa ti búra fún wọn. Pẹ̀lúpẹ̀lú ọwọ́ Olúwa lòdì sí wọn nítòótọ́ láti run wọn kúrò nínú ibùdó títí wọ́n fi run tán. Bẹ́ẹ̀ ni ó sì ṣe tí gbogbo àwọn ológun ní run, tí wọ́n sì kú tán nínú àwọn ènìyàn náà. Olúwa sì sọ fún mi pé, ìwọ ò la ilẹ̀ Ari lọ ní òní ní agbègbè Moabu. Nígbà tí ìwọ bá súnmọ́ tòsí àwọn ọmọ Amoni, má ṣe bí wọn nínú, bẹ́ẹ̀ ni kí o má ṣe bá wọn jà, nítorí pé èmi kì yóò fi nínú ilẹ̀ àwọn ọmọ Amoni fún ọ ní ìní, nítorí tí mo ti fi fún àwọn ọmọ Lótù ní ìní. A sì ka èyí tí pẹ̀lú sí ilẹ̀ àwọn òmíràn tí ń gbé inú rẹ̀ rí i, àwọn ọmọ Amoni, a sì máa pè wọ́n ní Samumimu. Àwọn ènìyàn ńlá tí wọ́n sì pọ̀, wọ́n sì síngbọnlẹ̀ bí àwọn ọmọ Anaki, ṣùgbọ́n Olúwa run wọ́n níwájú wọn, wọ́n sì tẹ̀lé wọn, wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn. Bí ó ti ṣe fún àwọn ọmọ Esau tí ń gbé Seiri, nígbà tí ó run àwọn ọmọ Hórì kúrò níwájú wọn, tí wọ́n sì tẹ̀lé wọn, tí wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn títí di òní lónìí. Àti àwọn ọmọ Áfímù tí ń gbé àwọn ìletò títí dé Gásà, àwọn ọmọ Kaftori tí ó ti ọ̀dọ̀ Kaftori wá, run wọ́n, wọ́n sì ń gbé ibẹ̀ ní ipò wọn. Ẹ dìde, ẹ mú ọ̀nà yín pọ̀n, kí ẹ sì gòkè odò Amoni. Wò ó, èmi fi Sihoni ọmọ Amori, ọba Hesboni lé ọ lọ́wọ́, àti ilẹ̀ rẹ̀, bẹ̀rẹ̀ sí gbà á, kí o sì bá a jagun. Ní òní yìí lé èmi ò bẹ̀rẹ̀ sí fi ìfòyà rẹ àti ẹ̀rù rẹ sára àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní gbogbo abẹ́ ọ̀run, tí yóò gbúrò rẹ̀, tí yóò sì wárìrì, tí yóò sì ṣe ìpayà nítorí rẹ̀. Mo sì rán oníṣẹ́ láti aginjù Kédémótù lọ sọ́dọ̀ Sihoni ọba Hesboni pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà wípé, jẹ́ kí èmi kí ó la ilẹ̀ rẹ kọjá lọ, ọ̀nà òpópó ni èmi ò gbà, èmi kì yóò yà sí ọ̀tún tàbí sí òsì. Pẹ̀lú owó ni kí ìwọ kí ó ta oúnjẹ fún mi, kí èmi kí ó jẹ, pẹ̀lú owó ni kí ìwọ kí ó sì fún mi lé omi, kí èmi kí ó mu, kìkì kí n sáà fi ẹsẹ̀ mi kọjá. Bí àwọn ọmọ Esau tí ń gbé Seiri àti àwọn ará Moabu tí ń gbé Ari ti ṣe sí mi, títí èmi ò fi gòkè
Jọ́dánì sí ilẹ̀ tí Olúwa Ọlọ́run wa fi fún wa, ṣùgbọ́n Síhónì ọba Heṣboni kò jẹ́ kí a kọjá lẹ́bàá òun, nítorí tí Olúwa Ọlọ́run rẹ̀ mú un lé àyà le. Ó sọ ọkàn rẹ̀ di agídí kí ó lè fi òun lé ọ lọ́wọ́ bí ó ti rí lí òní yìí. Olúwa sì sọ fún mi pé, wò ó, èmi ti bẹ̀rẹ̀ sí fi Síhónì àti ilẹ̀ rẹ̀ fún ọ níwájú rẹ, bẹ̀rẹ̀ sí gbà á kí ìwọ kí ó lè ní ilẹ̀ rẹ. Nígbà náà ni Síhónì jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ fún ìjà ní Jahasi. Olúwa Ọlọ́run sì fi lé wa lọ́wọ́ níwájú wa, àwa sì kọlù ú àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Àwa sì kó gbogbo ìlú rẹ̀ ní ìgbà náà. Àwa sì run àwọn ọkùnrin pátápátá àti àwọn obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ ní gbogbo ìlú. Àwa kò jẹ́ kí ọ̀kan kí ó kù. Kìkì ohun ọ̀sìn ni a kó ní ìkógun fún ara wa, àti ìkógun ìlú wọn ni tí àwa kó. Láti Aroeri lọ tí ń bẹ létí àfonífojì Arnoni, àti láti ìlú nì lọ tí ń bẹ lẹ́bàá àfonífojì ní Ani dé Gileadi. Kò sí ìlú kan tí ó le jù fún wa. Olúwa Ọlọ́run wa fi gbogbo wọn fún wa. Kìkì ilẹ̀ àwọn ọmọ Amoni ni ìwọ kò súnmọ́, tàbí ibikíbi lẹ́bàá odò Jákọ́bù, tàbí ìlú òkè wọn nì, tàbí ibikíbi tí Olúwa Ọlọ́run rẹ kọ fún wa.